ẹlẹ́dàá mi tó jẹ́ kí n tún rí àgbà ṣe díẹ̀ láti ṣe léyìí àwọn ọmọ mi máa lọ sí iléèwé ìyàwó mi á jẹun màá bá kó inú ìṣẹ́. ó kàn lọ pàdé kọlu máa bó káàdì o. kọ́dí tó ń sùn. ṣé ó dìgbà tó máa ń gba etí mọ́ gàrí ẹ fẹ́ máa. àtijọ́ àwọn ọmọ mi mò ń wà. bẹ́ẹ̀ni wẹ̀rẹ̀ sàn àtijọ́ sọ fún ẹ pé kò dẹnu ọmọ ń lè. kò gbẹnu dákẹ́ wà gbẹnu dákẹ́ wò gbélé ẹ̀ ni. ó máa ta dúró yìí ni. yóò ń wáìnì ni. tí wọ́n bá ń sọ̀rọ̀ ọba àlùkò ara là ń jẹ́ bẹ̀. ẹjọ́ kílẹ̀ tá a máa gbé. tí n bá gbọ́ ọ̀kan lẹ́nu ẹ̀ máa gé ẹ lórí dànù. òyìnbó ló sọ bẹ́ẹ̀. ṣé bí gbogbo àdúgbò ìṣe tóbi tó. ọ̀yí dídéǹdè ọwọ́ bàbá tọ́ ayíbù. kò sáà gbọ́. àwa ló fi gbogbo bíbà yẹn fún pé ká máa ṣọ. sẹ́ẹ̀kà. jọ́tọ́ Ọlọ́run kí ni ìyá wa ṣe mi. àròjẹ ni mo wá ṣe wọ́n gbé jẹ́ fún mi ni wọ́n gbé jẹ́ fún mi ni mi máa ń kankan mo kàn ṣiṣẹ́ ni káwọn ọmọ wọn lè lọ ilé ìwé ìyàwó wà lé kò tó ń jẹ ní àtàná. kò sí wàhálà ó simple. Scott mú ọkọ yẹn. kò ní dáa fún ẹ. ṣé bó ṣe wà yìí. máa kọ́ lé bí ẹ. eléyìí ló fi máa ń roko eléyìí ló fi ń kọ́ ibè o ti lose méjèèjì. ó bá ti lè lose ẹ̀mí ẹ lose méjèèjì. ó dà gbé kó máa pọ̀ létí gbogbo ìyè báyìí máa pa ní kọ̀ọ̀kan ni ó dà gbé ìyá mi. owó ti wọ́n ó gbé ẹ̀kọ́ owó ti wọ́n. owó ọ̀hún ṣé wàá nìyẹn. wọ́n lọ́hùn ibo la fẹ́ bá yàrá já nílẹ̀ Yorùbá yìí náà ibi tí mo ti ń ṣe àgbàdo báwo wá dé pé wọ́n tún wá ń lọ́ mi lọ́wọ́ gbà bí wọ́n tún lè roko mọ́ ẹlẹ́dàá mi déndé IBD ẹ gbà mí ẹ yọ mí kò ní ìṣòro kò sí nǹkan tí mo lè fi jẹun mọ́ wọ́n ti gbàdá wọ́n ti gbọ́kọ́ lọ́wọ́ mi Sunday Ìbàdàn ẹ ṣàánú mi Arólàtì ẹ ṣàánú mi ẹ yẹ mí náà kò ní ìṣẹ́ ẹ jẹ́ káyé mi dáa.